ìlà àjànà eléyìí tó máa fẹ́ mọ̀ sílé tó máa lẹ́rù mi jáde ẹ̀bọ̀n wọn kọ́ máa ṣe ó fẹ́ bọ́ra o wọ́n kà ṣà ní ọba jà ẹ̀bọ̀ra wọ́n ti bọ́ lọ́wọ́ ẹ̀bọ̀ra kú. àṣẹ. ẹ̀bọ̀ra ò lórí ọba jà. àṣẹ o. àṣẹ o. ìlámẹ̀rẹ̀ ọmọ ọjà. àṣẹ bàbá. àṣẹ o àṣẹ ìdùmarè. báyìí kan là ó tún bá wọn kú mọ́ o. òkú gbé ń kòtò ariwo gè lókè. adé ọba ìráyé nù. eléyìí tí wọ́n ń pè lálẹ́ dé ọ̀run kó wá kú. àìráyé nù màmá kú o. àìráyé nù màmá rùn. àìráyé nù ayé là ń gbé. àìráyé nù màmá kú o. àìráyé nù màmá rùn. àìráyé nù màmá kú. Kàngó kàngó òun là ń gbóhùn agogo, kàngẹ̀ kàngẹ̀ òun là ń gbóhùn àjà. A kì í fi àjà kéde ìlú, agogo òun lọba fi ń kólùjọ. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò kí ń ròde ìbànújẹ́ lórí contract tó fẹ́ lọ gbà yìí. O ò ní rí ìbànújẹ́ ń bẹ̀. àṣẹ. Ṣẹ̀kẹ̀rẹ̀ ajé rèé o, ìṣẹ̀ṣe ilé baba tó bí mi lọ́mọ. Omi ajé kì í pa ajé lórí. Ó yá gbà. àmín àmín. àwa náà a sì ń jìnnà àwa náà a lè jẹ wọn wọn àmín a lè o. mọ̀ sí jẹ wọn wọn àníjẹ inú arẹ o àmín. àlẹ́ dàgbà ẹ̀ẹ́dógún ọmọ àṣẹ dáadáa fẹ́ yín. àmín àmín àmín. mama dáàdi lọ síbi iṣẹ́ mi. yes sir. all right take care. Agbáwọlé Agbáwọlé. mẹ́bí wọ́n ló mọ lọ́wọ́ tí ó fi lówó mọ́. mẹ́bí wọ́n ló nà bá o àfihàn lórí ìlú ajé. mẹ́bí wọ́n ló nà lọ́lá tí ó fi lọ́lá mọ́.